Hi guys. It's your boy IJOBA SHEFCON. I mean, I'm wali jo meji nle. Ti yawo wa report pe oko ohun o ki gbe le mo. Won la se pa meji wa. E ma ba wa kalo. Wala wala. Ti se mo se. Ti se mo en ti baba nla ko en to le ba nso. Ti se mo. E ma lo. Are you whining yourself? Baba, Ya wo lo ya le